Let us pray. Our Father, we thank you for the privilege we have to come before your presence. Baba wa dupe lowo yin fun anfani lati wa siwaju yin. We came because we know you love us. Awa nitori pe amo wipe e feran wa. We came because we know you have something to give us. Awa nitori amo wipe ni ohun kan lati fi fun wa. We are asking that you meet us at the point of our need this afternoon in Jesus' name. Agba ta ipe ki e bayi ni wa pade ni uruko Jesus. Bless us mightily in your word. E bukun alopolopo ninu oro yin. In Jesus' name we pray. Ni uruko Jesus ni agbadura. In Romans chapter 8 verse 37. Ninu we Rome ori kejo ese iketadini ogoji. We have these comforting words from the pen of the apostle Paul. Ani oro itunu lati kalamu Paul apostle. A man who could write this after he has gone through all the battles he went through in life must have done something. Eni ti o le ko ile leyin igba ti o ti ja opolopo ogun ninu aye re yi ni pe o ni lati ni nkankan. He saw battles in life. O ni ori awon ogun ninu aye. In every area of life he saw trouble. Ni orisirisi pa ona ninu And yet, writing from the plain and the mountain of victory, he has penned down these words for the encouragement and comfort of all who are coming behind. Sibe nigba ti o ti ja ogun to si segun ni petele ogun ati ni ori oke ogun ni bi to ti jaja segun ni o nko oro itunu fun gbogbo awon to nbo leyin. He knew that life was a raging storm for him. O mo pe aye je ijinla fun ohun. Idol worshippers were against him. Awon aborisa lodi si. Philosophers were against him. Awon onimo ijinle won lodi si. The very power of the Roman government and empire came against him. Agbara ijoba Rome ati ijoba Rome papa won lodi si. Human beings also, with their intellect, their energy, their power, their ability to work mischief, were against him. Awon eyan pelu agbara pelu ipa won pelu ogbon won lati le se ibi won tako. And yet he was writing with an attitude, understanding and testimony that no matter where you are, no matter where you live, no matter what you are doing, how old or young, there is victory for you if you just know how to get it. Sibe o se akosile pelu imo ati oye re to ye kedere wipe onko yo ki o ma se bi kibi yo ki o ma wa nigba kugba tabi nigba gbogbo wipe isegun nbe fun o. You know, some of us, when we have little trouble, we just put a blanket over ourselves, close our eyes, roll over, and just say, well, I will never do well. There is no victory for me. You know, Paul didn't think like that. Àwọn mìíràn nínú wa nígbà tí wọ́n bá ní ìṣòro díẹ̀, ńṣe ni wọ́n máa yí aṣọ borí kítíkítí tí wọ́n á sì rọra dúró jẹ́ wípé o mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ fún mi, kò sí ìrètí kankan fún mi. Paul kò ṣe bẹ́ẹ̀. In Romans chapter 8, verse 37. Nínú ìwé Rome orí kẹjọ ẹsẹ̀ kẹtàdínlógójì. Nay, in all these things we are more than conquerors through him that loved us. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwájọ ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. In verse 35 to verse 39. Nínú ẹsẹ̀ ìkarùndínlógójì títí dé ìkọkàndínlógójì. He talked about almost every type of experience in life. Ó fẹ́rẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn ìrírí ló sọ̀rọ̀ nípa rẹ̀ nínú ayé. In verse 35, he talked about tribulation. Nínú ẹsẹ̀ ìkarùndínlógójì ó sọ̀rọ̀ nípa ìkúnjú. Distress. Wàhálà. Persecution. Inú níbí ni. Famine. Ìyàn. Nakedness. Ihò. Peril. Ewu. Sword. Ida. He even talked about death in verse 36. Nínú ẹsẹ̀ kẹrìndínlógójì ó tilẹ̀ sọ̀rọ̀ nípa ikú. In verse 38, he talked about angels and principalities and powers. Nínú ẹsẹ̀ kejìdínlógójì ó sọ̀rọ̀ nípa angẹ́lì àti àwọn ìjòyè àti alágbára. He talked of things to come and things present. Ó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ń sisi àti nǹkan tí ń bọ̀. He imagined about the height, about the depths of any creature on earth, in the sky, under the earth. Ó túrò nípa òkè ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan tí ó wà láyé tàbí àwọn nǹkan tí ó wà nísàlẹ̀ ilẹ̀. He thought about their frowns, about their mischief, about their ability to do evil. Ó sọ̀rọ̀ nípa ìfajúro wọn àti agbára wọn láti lè ṣeni ní jàmbá. And yet he said in the middle of the whole passage, saying, nay, in all these things we are more than conquerors through him that loved us. Síbẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin rẹ̀ ló ti wí pé ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí àwájú ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wá. And that's why we're looking at the message of victory and success this afternoon. Ìdí rẹ̀ ni tí a fi ń woṣẹ́ ìránṣẹ́ ìṣẹ́gun àti àṣeyọrí lọ́sàn-án yìí. In four areas of our lives we are concerned with victory and success. Ní àwọn ipa mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ayé wa láti ní ẹ̀dùn ọkàn sí ìṣẹ́gun àti àṣeyọrí. Our personal private lives we see
thinking about success and victory. Nipa igbesi aye wa funra wa a ma ronu nipa isegun ati aseyori. You know, when you think about yourself, you have three pictures in front of you. Nipa to ba ronu nipa ara re wa ri aworan meta ni waju re. There is a picture of who you are right now in reality. Aworan eni ti o je gan nisisin o nbe ni waju re. That's the reality, that's the truth about you. Eleyi ni otito nipa re. There is a picture that you want other people to see about you, and it's slightly different from who you really are. Aworan miran tun wa ti o nfe ki awon eniyan ki o bere si ma ri nipa re, eleyi yato die si eni ti o je. And you know, we try to come up in our image and picture when we dress, when we talk, when we walk, when we sit down, when we write a letter, when we share something personal with another friend. We want him to see a particular image and picture about us. A fe ki awon eniyan kun ri aworan kan pato tabi ni pataki nipa wa nigba ti a ba joko, nigba ti a ba dide, nigba ti a ba soro, nigba ti a ba rin, nigba ti a ba ko letter, nigba ti a ba foro jomi toro oro pelu awon elomiran. Then there is another image very far away from you. You are not pretending you are there yet, but you want to be there. Aworan kan pelu si wa to jina rere si o, ki je pe o wa nibe sugbon o jina rere si o sugbe wa nibe. If you are sick, you have a picture of yourself, find the future, well, standing, speaking, acting, running, walking, doing all that you are not able to do now. That's the picture you have in front. Nigba to ba nsa isan wa ri aworan kan ni waju re wa o nsare o nrin o nse nkan o nsoro tabi awon kan yo ki o ma se eleyi ni eleyi to nso nipa ojo ola. If you are suffering today, yo ba njiya loni, there is a picture you know of yourself. Aworan kan wa ti o mo nipa ara re. You are beaten down, you are reading down, you are pushed aside, you are relegated to the background, you are rejected, neglected by everybody. Nse la awon eniyan se oti ti won te o mole ti won te o lori ba ti won sa ikawo si ti won fe. But you know, if you are suffering, there is a picture in front of you far ahead. The picture of a man who has no suffering. The picture of a man who has overcome all suffering. Free from all attack, free from all trouble, free from sickness. You have an image, a picture of a person that is happy and totally joyous and cheerful. You are always thinking of that picture ahead of you. A man that is not being taken care of, but taking care of other people. And there is one regret in life by most people. They know who they are. Picture number one. They know what they are camouflaging, pretending to be. Picture number two. They know when they get to the top of the ladder, if possible, they know what they would like to be. And the victory you want to have is not only to think of that picture far ahead, but to really get there. In your personal life, think about that picture, that image. When you get to that place, that's the victory, the success we're talking about. Think about your business life. You know, today you may be working in the office, and the picture you are really, well, maybe just somebody that has been driven about. They command you, they control you, they give you query if you are late for 5 minutes, and the boss, the director, is always coming late for 5 hours. Nobody talks. You know the picture you have in your mind about yourself. The picture is far away. The picture of an independent worker. Having self-esteem and self-respect. When you get to the place of work, they know that is one of the most important indispensable workers in this office. As a typist, today when you type the letter, the director throws it to you, say, well, you made so many mistakes there.
Gaga bi akọ we ti o ma ti fi o fi ka tewe loni ni bi ise awon atuju iwe pada so pe o tewe na dada. The picture you have ahead of you is you type the letter and they look at it and they say this is superb. Nothing to correct there. Every dot, every semicolon, every word is typed well and everything is just in a particular proportion. You are wonderful. That's the picture you are waiting for. Awon ti o n rode to si ni lokara re nipa ara re o na ni loni pe nigba to ba tewe to won wi pe ah agba eni ti o tewe agbayanu eniyan ni ibi to ye ki da ami dan ro wa o wa nibe abi to ye ki idanu duro die wa o wa nibe awon ami to ya ti awon kan to ye ko wa nibe gbogbo re lo se pe. That means you have a picture before you in your business life. Ni pe o ni aworan kan ni waju re nipa igbese aye ise re. What you are today, you blame other people around you. O ti o je loni se lo n se lo n fi esu ka awon elomiran. You say if I had more education, baby mo ba le mo we si ni. If they treated me well, won ba se mi dada. If they gave me what I am worth, won ba fun mi ni nkan ti o ye fun mi. If they give me all that I'm entitled to, won ba fun mi ni gbogbo nkan ti o ye mi ni. If I am known for who I am, bi won ba mo mi gege bi mo se je, the self respect, the self esteem that I merit, if they gave it to me, I will be in a place greater than this one. Bi o se ye ki won gbe mi ga, bi o se ye ki won ma pon mi ti o ye ki won fun mi ni, ti won ba fun mi ni o ye ki wa ni ipo giga ju. You only saying I have a picture in my business life ahead of me. How can I reach there? That's your question. Nkan ti o n so ni pe o ni aworan kan nipa igbese aye ise re fun ojo ola, bi bawo ni mo si se debe le ni ibere okan re. And in your marital life, ninu igbe aye igbeyawo re, I know you have an ideal, you have a place on high you want to reach in your marital life. Mo mo pe orere kan wa to fe se, mo mo pe bi giga kan wa ninu igbe aye igbeyawo re ti o n fe de. You are married already, o ti se igbeyawo, and you know your wife, o si mo iyawo re. And there is a real picture, present picture of today about your wife. Aworan kan nipa ti ojo eyi ni aworan ti o ni fun ojo ola fun idile re. But you know if we're serious and sincere, mo bi a ba je olooto ti a si mo nkan ti a se, we are not all there where we want to be. Gbogbo wa ko ni o wa ni ibi na to ye fun ala ti wa, in the personal life, ni igbe aye ti wa, in the business life, ninu igbe aye ise wa, in the marital life, ninu igbe aye igbeyawo wa, in the spiritual life, ninu igbe aye wa nipa ti emi. We are not yet there, a ko ti ide be. You picture yourself as somebody in future, wa wo ara re gege bi enikan fun ojo iwaju. Open the Bible, be able to read it, understand it, interpret it well. Ki o se bibeli ki o ka, ki o le tu mare dada. But it's not so today. Won ko ri be loni. You picture yourself being able to pray. Okay, o wa se awon ara re pe o le gba ki o le gba. Tell mountains to move. Ki o se awon oke ni. But where you are not there today. Won ko si ni be loni. You picture yourself, o wa awon ara re, having love in overflowing measure. Pe ki o ni ife ni apinwo sile. Having the life of Christ. O ni iye Kristi. The mind of Christ. O ni ero Kristi. Manifesting the love of Christ. O ma fi ife Kristi han. But you are not there today. Won ko si ni be loni. But you have a picture ahead of you. Won ni aworan kan niwaju re. And you say, I am getting to that point. O wi pe won de gongo yi. And that's what we are talking about. O ti a sin so nipa re. How can you reach that ideal image in front of you? Bawo ni wa se de ibi aworan ti okan re nfe ti o nbe niwaju re. In these four areas of your life. Ni awon ipa ona mererin igbe aye. Personal life, igbe aye ara re. Business life, igbe aye owo re. Marital life, igbe aye arede re. And the spiritual life, ati igbe aye re nipa ti emi. Now let's read the words of the apostle Paul again. E je ki a tun ka oro Paul apostle yi. Nay, in all these things we are more than conquerors through him that loved us. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwájú ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wá. And there is a way you can have victory in your life. Ọ̀nà kan sì wà tí o fi lè ní ìṣẹ́gun nínú ayé rẹ. Have success in your life. Tí o ní àṣeyọrí nínú ayé rẹ. Look around you and all the mistakes that has plagued you in the past. Everything will be washed away under the brick like water. Kí o wo àyíká rẹ, gbogbo àwọn àṣìṣe tí o ti ṣe tẹ́lẹ̀, gbogbo rẹ̀ ni a ti gbá lọ bí omi tí ó ń gba bí afárá lọ. There is no image you have about yourself to day which is not possible by listening to God and following God. Kò sí àwọn àwòrán kan tí o ti gbé ka iwájú rẹ nípa ara rẹ lónìí tí kò ṣeé ṣe nípa pé kí o tẹ́tí sílẹ̀ sí Ọlọ́run. As a student, whatever image you have ahead of you. Gẹ́gẹ́ bí ọmọ ilé-ìwé, irú àwòrán yòówù kí o máa yà nípa ara rẹ. As a worker, whatever goal you have ahead of you. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́, irú ìlépa yòówù kí o ní níwájú rẹ. As a Christian believer, worker, or minister, whatever goal you have ahead of you. Ìbájẹ́ òṣìṣẹ́ Kírísítẹ́nì ni tàbí ẹni tó ń ṣe fún Ọlọ́run, irú ìlépa yòówù kí o gbé ka iwájú rẹ. As a married man, married woman, as a family, whatever goals you have for yourself. For your wife, for your husband, for your children, for the family in total. Gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe ìgbéyàwó, yálà ọlọ́kọ ni o ti ní aya ni tàbí o ti bímọ, o sì ní ìdílé fún ara rẹ, irú ilé ipa yòówù kí o gbé ka iwájú rẹ gẹ́gẹ́ bí ìdílé. I want to show you that success and victory is possible. Mo ń fẹ́ mu dá ọ lójú pé àṣeyọrí àti ìṣẹ́gun dájú. You say even for me. O wí pé
fun mi. Oh yes, it's possible for you. Be ni o se se fun o. No matter how low today. Eh bi o ti wu ko rele to loni. Even no matter how simple today. Bi o ti le je pe o le kun fun ese. The people that later became saints started as sinners. Awon to di eni to di eniyan mimo nigba to ya won tele tele lese ni won. The people that came out in life later as bold people, they started as fearful and weak people. Awon to je pe nigba ti eyan ri won nigbo ya won di eni to gboju to si gboya won bere pelu eni to je ojo tele. The people who ended their lives in wisdom and really wise and respected all over the world, they started as ignorant and foolish people. Awon to pari to pari ni ajo won laye gege bi awon ti o gbon ti o si je olokiki awon eniyan ti won si lagbara won bere pelu awon ti won je opetele. Some families you appreciate today, you just see the relationship between the wife and the husband, and then they taking care of the children and everything is going so well. They didn't start that way. They started with confusion, with misunderstanding, with adjustment they had to settle. Awon ebi loni ti ori oko ti ori eyo to si ri awon mo won pe gbogbo nkan lo dede fun won ko si ija ko si ita gbogbo re ni o san dun lesese ki je pe won ri be ki je pe won kan dede ri be sugbon ni igba kan ri won ti je awon to wa ninu ruku irudu ati ikoruru. How is all this possible for you and for me? Elesi sese fun iwa ati emi. How is it possible to have the victory and the success in all these four areas of our lives? Bawo lo se le sese fun iwa ati emi lati ni isegun yi ninu aye iwa ati aseyori ninu aye iwa. According to the word of God, the very first thing we need is the word of God. Gege bi oro Olorun akoko ti a nilo ni oro Olorun. Joshua chapter 1 verse 8. Joshua ori kini ese ikejo. This book of the law shall not depart out of thy mouth, but thou shalt meditate therein day and night, that thou mayest observe to do according to all that is written therein. For then thou shalt make thy way prosperous, and then thou shalt have good success. Iwe ofin yi ko gbodo kuro le enu re sugbon iwo o ma se asaro ninu re le osan ati le oru ki iwo ki o le kiyesi ati se gege bi gbogbo yi ti a ko sinu re nitori nigba na ni yo se ni iwo o se ona re ni rere nigba na ni yo si dara fun o. In Psalm 1 verses 1 to 3, ninu ori David ori kini ese ikini de iketa, here we are told in the record of the holy writings again how we can have success and victory in all areas of our lives. Ni hin a tun se akosile ninu akosile iwe mimo nipa bi a se le ni aseyori ati isegun ninu aye wa. Blessed is the man that walketh not in the counsel of the ungodly, nor standeth in the way of sinners, nor sitteth in the seat of the scornful. Ibuku ni fun okunrin na ti ko rin ni imo awon eniyan buburu ti ko duro le ona awon elese ati ti ko si joko ni ibujoko awon elegan. But his delight is in the law of the Lord, and in his law does he meditate day and night. Sugbon didun inu re wa le ofin Oluwa ati ninu ofin re le o se asaro le osan ati le oru. And it shall be like a tree planted by the rivers of water that bringeth forth his fruit in his season, his leaf also shall not wither, and whatsoever he doeth shall prosper. Yo si dabi igi ti agbin si eti ipa odo ti so eso re jade le akoko re ewe re ki yo si re ati ohun kohun ti o se ni yo ma se dede. In Proverbs chapter 4 verses 20 to 22, ninu iwe owe ori kerin ese ogun de ikejilelogun, my son, attend to my words, incline thine ear unto my sayings. Omo mi feti si oro mi de ti re sile si oro mi. Let them not depart from thine eyes, keep them in the midst of thine heart, for they are life unto those that find them, health to all their flesh. Ma se je ki won ki o kuro li oju re pa won mo li arin aya re nitori iye ni won se fun awon ti o wa won ri ati imularada si gbogbo era ara won. And in Matthew chapter 4 verse 4, ninu iwe Matthew ori kerin ese ikerin, Jesus has revealed a deep truth concerning the word of God. Jesu ti fi ijinle otito han nipa oro Olorun. Matthew chapter 4 verse 4, but he answered and said, it is written, man shall not live by bread alone, but by every word that proceedeth out of the mouth of God. Sugbon o dahun wi pe ati ko we re pe eniyan ki yo wa laaye nipa akara nikan bi ko se nipa gbogbo oro ti o ti enu Olorun jade wa. Many people exist but they don't really live. Opolopo eyan wa laaye sugbon won si laaye. The abundant life, the joyous life, the successful life, ati iyaseyori, the victorious life they are not living. Ki o ma gbe igbe aye asegun won ko ni. But Jesus said, here is a secret. Ma Jesu wi pe nihin ni asiri re gbe wa. That man shall live joyously, happily, victoriously,
successfully by the word that proceeded forth out of the mouth of God. Jesus wi pe bayi ni eniyan yo se gbe igbe aye isegun igbe aye aseyori igbe aye to ni to layo to si ni idunu wi pe eniyan ko le wa lai bi ko se nipa gbogbo oro to ti enu olorun jade wa. Now understand this. You are the biggest hindrance for yourself in the way of success and victory. All these verses we have read, they recognize that the devil is in the world. All these verses recognize and they take it for granted. Enemies are in the world. But the Bible makes it clear that if you don't succeed, it's not the fault of the enemies. It's not the fault of those who are against you or hindering you. Because there is a way of escape out of every problem and trouble. And we have read it in the book of Joshua that I read to you. If you will read this word of God, receive the word of God, meditate on the word of God, act on the word of God, every time you will make your way prosperous. You know, we read many books about marriage, but many of these books don't tell us the whole truth. The Holy Ghost has a monopoly on the truth. It's the only one that can lead you into all truth. Psychology can't lead you into all truth. The books of scholars and writers cannot lead you into all truth. The Holy Ghost has a monopoly on truth. And Jesus has said, when the Comforter is coming, will lead you into all truth. That's in the word of God. You want a successful marriage? This word shall not depart out of your mouth. A successful marriage, this word shall not depart out of your mouth. Read it and receive it. Meditate on it and act it out. Behave it and observe it to do it. You will have a successful marriage. You are thinking of how your business can prosper. The word of God has so much to say about your business. How to plan, how to get workers, how to train the workers, how to be considerate on your work, how to love all people who are working with you, how to give them jobs that are proportionate to all to their ability, how to reward them when they do good, how to show love to them and make them to do the best of the work you want them to do, how to be honest, how not to cheat, how to be hardworking, fervent in business. How to know when to rest and when to work. How not to get what belongs to the other people so you don't ruin yourself. How to build and yet build in such a way that others are happy with you. How to be prosperous and not to be proud. How when you fall in business, not to be discouraged. The word of God has a lot to tell you about your business. And if that word of God will not depart from you as a businessman, as a worker in the office, you will prosper. How about your family? How to make a success of your family? How to deal with your in-laws? How to get into a new environment? How to settle with the neighbors there? How to get the love, the affection, the attention of your husband, of your wife? How to train your children? How to see them get on in life? All this is in the word of God. About your spiritual life, the Bible has a lot to say. And if you will give ears to the word
word of God. Bí o bá sì tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. You will not let them depart from you. Kò ní jẹ́ kí wọ́n kúrò lọ́dọ̀ rẹ. You will observe it day and night. Wà á máa kíyèsí lọ́sàn àti lóru. The Bible says you will prosper. Bíbélì wí pé wà á ṣe rere. You will be successful. Wà á ṣàṣeyọrí. You will be victorious. Wà á jẹ́ aṣẹ́gun. By taking heed unto the word of God, you will live the abundant, cheerful, happy, joyous life. Nípa fífi ọ̀rọ̀ Ọlọ́run sínú ìṣe, wà á gbé ìgbé ayé tó láyọ̀, ìgbé ayé tó lárinrin, tó sì ní ìdùnnú, tó sì ṣe àṣeyọrí. Deuteronomy chapter 11. Deuteronomy orúkọ kànlá. We're looking at verse 18. À ń wo ẹsẹ̀ kejìdínlógún. Therefore, ye shall lay up these my words in your heart and in your soul, and bind them for a sign upon your hand, that they may be as frontless between your eyes. Ẹ fi ọ̀rọ̀ wọ̀nyí sí àyà yín àti sí ọkàn yín, kí ẹ sì so wọ́n mọ́ ọwọ́ yín fún àmì, kí wọn kí ó lè máa ṣe ọjà ìbàdú níwájú yín. If you notice in that verse, bí o bá ṣe àkíyèsí dáadáa nínú ẹsẹ̀, it talks of laying up the word of God. Ó sọ nípa kíkó ọ̀rọ̀ Ọlọ́run jọ. God's commandments, lay it up. Àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run kó jọ. God's instructions and teachings, lay them up. Ìtọ́ni àti ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run kó jọ. The warnings of God, lay them up. Gbogbo àwọn ìkìlọ̀ Ọlọ́run kó wọn jọ. The promises of God, lay them up. Àwọn ìlérí Ọlọ́run kó wọn jọ. In three places. Ní àwọn ibi mẹ́ta. In your heart. Nínú ọkàn rẹ. In your soul. Sínú ẹ̀mí rẹ. In your hand and also before your eyes on your body. Sí ọwọ́ rẹ àti síwájú rẹ yìí ní ara rẹ. And you know when you really think about it. Nígbà tí o bá sì rò dáadáa. We have man is made of these three parts or compartments. Ipa mẹ́ta ni ènìyàn jẹ́. The spirit, the soul and the body. Ẹ̀mí ọkàn àti ara. And when the word of God is in the heart. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá sì ń bẹ nínú ọkàn. It will not make the heart to go astray in paths that are dark. Kò ní jẹ́ kí ọkàn kí ó ṣìnà rere sínú àwọn ọ̀nà tó ṣókùnkùn. Your heart will not think of evil. Even when the word of God is stored up in your heart. Ọkàn rẹ kò ní kún fún ibi nígbà tí a bá kó ọ̀rọ̀ Ọlọ́run jọ sínú ọkàn rẹ. Remember, it's the word of his love. Rántí pé ọ̀rọ̀ ìfẹ́ rẹ̀ ni. The word of his grace. Ọ̀rọ̀ orí ọ̀fẹ́ rẹ̀. And you cannot think of evil, meditate evil, plan evil, be bitter, be angry, and want to injure another person when there is the word of God, the word of love inside your heart. O kò sí nílé èrò ibi tàbí kí o gbèrè ibi tàbí kí o ṣàṣàrò ibi tàbí kí o sọ nǹkan tí ó jẹ́ ibi nígbà tí a ti gbin ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkàn rẹ. Your soul is the area of your intellect, your mind, your will, your emotions, your feeling. Ẹ̀mí rẹ ni ó ṣe àkóso gbogbo àwọn èrò rẹ, gbogbo ìmí ẹ̀dùn rẹ àti ìrúsókè rẹ. And when you come to think about it, the word of God in your soul. Nígbà tí o bá rò ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹ̀mí rẹ. Affecting your will. Tí ó ń kan ìfẹ́ rẹ. Affecting your intellect. Tí ó kan ọgbọ́n rẹ. Affecting your mind. Tí ó kan ọkàn rẹ. Affecting your feeling. Tí ó kan ìmọ̀lára rẹ. Affecting your emotions. Tí ó kan ìmí ẹ̀dùn rẹ. You know the word of God in your soul will always give you pleasant emotions. O mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run yóò máa fún ọ ní ìmí ẹ̀dùn tó lárinrin. And all these antisocial negative feelings and emotions will be getting out of your life when the word of God is in your soul. Gbogbo àwọn ìmọ̀lára àti àwọn èrò àti ìmí ẹ̀dùn wọ̀nyí tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, tí kò bá ọ̀nà mu yìí, yóò máa kúrò nínú ọkàn rẹ nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbilẹ̀ níbẹ̀. And it says to bind the word of God for a sign upon your hand. Ó sì pé kí o so ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ọwọ́ rẹ fún àmì. That they may be as frontless between your eyes. Kí wọn kí ó lè máa ṣe ọjà ìgbàjú níwájú rẹ. And then in verse 19. Ẹsẹ̀ kọkàndínlógún. Ye shall teach them to your children, speaking of them when thou seest seatest in thine house, and when thou walkest by the way, when thou liest now, when thou risest up. O wípé kí ẹ̀yin kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ yín, kí ẹ̀yin máa fi wọ́n ṣe ọ̀rọ̀ yìí sọ nígbà tí ìwọ bá jókòó ní ilé rẹ, àti nígbà tí ìwọ bá rìn lé ọ̀nà, nígbà tí ìwọ bá dùbúlẹ̀, àti nígbà tí ìwọ bá dìde. I'm sure you know that doesn't mean preaching 24 hours a day. Ó dá mi lójú pé o mọ̀ pé eléyìí kì í ṣe pé kí o máa wàásù fún wákàtí mẹ́rìnlélógún. So that everywhere you are, sitting or standing, lying or walking, you're always preaching, always quoting a verse, not at all. Pé níbi gbogbo tí o bá wà yálà ni ò ń dìde ni o dúró ni o dùbúlẹ̀ ni o ń rìn ni kí o sàmà yẹn ṣe ìwé mọ́ rárá kò sọ bẹ́ẹ̀. What he's saying is that let your life be a series of reactions, responses, obedience to the word of God you have laid up in your heart, soul and body. Ohun tí ó ń sọ ni pé nígbà gbogbo níbi gbogbo kí o jẹ́ kí ọkàn rẹ kí ó máa jẹ́ ìdáhùn kí ó sì máa jẹ́ ìpè sí ọ̀rọ̀ Ọlọ́run tí a fi fún ọ. When somebody offends you, remember the word of God, forgive and love. Nígbà tí ẹnìkan bá ṣe ọ̀rántí ọ̀rọ̀ Ọlọ́run, dáríjì kí o sì nífẹ̀ẹ́. When your child asks a foolish question before you answer, remember the word of God. Nígbà tí ọmọ rẹ bá bèèrè ìbéèrè ìwèrè, rántí ọ̀rọ̀ Ọlọ́run kí o sì dáríjì kí o fẹ́ràn rẹ. When somebody troubles you with too much of things you don't like, remember that the word of God says be patient,
Store that word of God in your life and in your heart. Nígbà tí ẹnìkan bá ń yọ lẹ́nu pẹ̀lú àwọn nǹkan tí o kò fẹ́ràn ìwọ rántí pé ọ̀rọ̀ Ọlọ́run wípé kí o ní sùúrù. You get to your place of work, be controlled by the word of God. No, you may be the top manager, the director. When you are passing through that gate in your office, and you see the receptionist there, recognize that that's a creature of God, made in the similitude of God. Don't put her down. Don't snub her. Don't abuse her. Let her know that she is a creature of God, respected and appreciated. You see the gate man by the way in your place of work, and the word of God is inside your heart, your soul and your body. It's the word of God that makes you to smile. Plant a flower of love in that gate before the gate man, before you pass. Don't just bow down your heads and carry a big Bible as if you never see anybody that is suffering around. You see a customer in the place of work that is in trouble. Give your extra time, your free time, your lunch time. Help that person. That's the word of God in your heart, in your soul, in your body, in your mouth. Two child that has missed way, has missed the father and the mother crying because at all the environment is like a strange land to him. Give time. Be with that child. Comfort the child. Take the child up and ask for the need of the child. That's the word of God in your heart, in your soul, in your body. You see some worker in your place of work. A little sin has happened. Immediately it's writing a letter of resignation. And it says, this is an insult. How can the manager do like that to me? Don't say, well, it doesn't concern you, whether he resigns or not. Remember, he has children. Remember, he has a wife. And he's resigning without thinking of what is the consequence of resignation. He wants to throw away bad water without getting clean water. Sit down with him and say, my friend, come. What happened to you? And he said, fuming, saying the manager insulted me. What letter are you writing? A letter of resignation. Have you got another word? Oh no. Do you have a wife? Yes, I have. Do you have children? Oh yes, I have. Are you paying for a house? Oh yes, I am. And you are resigning without getting a new job? Give me that letter. You get that letter from him. Have you discussed it with your wife? Go and discuss with your wife first before you resign. Tell your children first. Think about this insult they passed on you. Is that as weighty as taking care of your family? Make peace between him and the manager. That's the word of God in your heart, in your soul, in your body. A man like that will succeed anywhere. If you are like that, your business will succeed. Your family will succeed. Everything about you will succeed. Well, it's not only the word of God. Look at verse 21. That your days may be multiplied. And the days of your children. You know, you will live long if you act according to the word of God. No worry, no anxiety. No anger, no bitterness. No impatience at all in your life. Everywhere you go, you're always happy. When people offend you, you say, well, that's just one person out of millions of people in Nigeria. When somebody, one person abuses you, remember 10 people who have been praising you and who has been loving you. And you remember Jesus loves you, God loves you, the Holy Ghost loves you, brothers and sisters love you. What does that single one
one matter. Wa aranti pe Olorun feran re, Jesu feran re, mi ma feran re, awon arakunrin ati arabinrin feran re pelu, feran re pelu. Kini e ti eni yo wa jase? A person like that will live long. Iru eni be mi re, emi re yo. A person like that will live a happy life, a joyous life, a cheerful life. Iru eni be yo gbe igbe aye to layo, igbe aye to larinrin ati igbe aye to tujuka. That your days may be multiplied, the days of your children in the land with the Lord swear unto your fathers to give them as the days of heaven upon the earth. Ki ojo yin ko le ma po si ati ojo awon omo yin ni ile ti Oluwa bura fun awon baba yin lati fun won bi ojo orun lori ile aye. You live the day of heaven on earth if you are taking it to the word of God. Wa gbe ojo orun lori ile aye bi o ba n kiyesi oro Olorun. Matthew chapter 7 verse 7. Matthew ori keje ese ikeje. Ask and it shall be given you, seek and ye shall find, no, can it shall be opened unto you. Mary, how si fifun yin wa kiri eyin o si ri kankun, how si si sile fun yin. In John chapter 16 verse 24. Ninu we Johanu ori kerindinlogun ese ikerinlelogun. John 16 verse 24. Johanu ori kerindinlogun ese ikerinlelogun. Here Jesus is talking about prayer. Nihin Jesu n soro nipa adura. Hitherto have ye asked nothing in my name, ask and ye shall receive, that your joy may be full. Titi di sisin ye ko ti bere ohunkohun le oruko mi e bere e o si ri gba ki ayo yin ki o le kun. Matthew chapter 18. Matthew ori kejinlelogun. Should in case you ask and you have not received. Ti o ba bere ti o ko si ti ri gba. You seek and you have not found. O wa kiri o ko si ti ri. You knock and something is happening somewhere, it has not been opened unto you. According to the words of Jesus and the promise of God, you have asked in his name and you have not got the manifestation of the answer. Gege bi oro Olorun ti Jesu Kristi so o ti bere sibe ko si farahan re ninu idahun. That does not mean you are a loser, you can still be a winner. Ele ko tumo si pe o ti kuna o si le je eni. That does not mean that victory has forever bypassed you, you can still have the victory and be successful. Ele ko tumo si pe o ko le ni isegun mo, isegun si le je ti. Remember, in your personal life, in your spiritual life, in your marital life, in your business life, the word of God is for your success and victory. Prayer will move you to victory and success. If you've done it and you have prayed and the success has not come, why not get another brother or sister around you, a praying one, and pray together the face of the, both of you, to take the mountain away. Gbe igbese ti o ti gbadura ti ko to dabe ni pe ko si ona abayo ki lo ni to pe elomiran ti o le to je pe o le gbadura kejo gbadura ki aseyori si wa. Matthew 18 verse 19. Matthew ori keji dilogun ese kokandilogun. Again I say unto you that if few of you shall agree on earth as touching anything that they shall ask, if they it shall be done for them of my Father which is in heaven. O wi fun yin ewe pe bi eni meji ninu yin ba fi ohun sokan le aye ni ti ohunkohun ti won yo bere a o se fun won lati odo baba mi tin be ni orun wa. But suppose you have done that and you have not got the answers yet. Maybe oba ti se yi ti idahun ko si ti di nko. Maybe there is a mistake in your life that is hindering you. Boya asise kan be ninu aye re to nde olona. Sometimes it's not really a sin that takes you out of the kingdom of God. Nigba miran le ma je ese gan ni o mu o kuro ninu ijoba Olorun. May just be an unresolved difficulty between you and your husband. O le je pe oran kan to wa laarin iwa ati oko re ti e ko ti yanju. And both of you are burying that sin, you are hiding it. Eyin mejeji esin fi nkan yin pa masabi aso. And therefore it does not allow success and victory to germinate and bring forth fruit in your home. Nítorí náà kò jẹ́ kí àṣeyọrí kí ó hù jáde nínú ilé yín kí ó sì gbèrú. The ideal marriage you are thinking of is far away. Ìgbéyàwó rere tí ò ronú nípa rẹ̀ ó jìnà rere. Because of an offense that you are hiding, burying between you. Nítorí àwọ̀ tó wà láàrin yín tí ẹ ń fi aṣọ bò mọ́lẹ̀. And in your business it may be that you have, you know, gone into wrong business practice. Bóyá nítorí pé iṣẹ́ tí ò ń ṣe o ti lọ sínú iṣẹ́ tí kò yẹ fún ọ láti ṣe ni. And even though you are now taking the word of God, you are now praying, the answer has not come. In your spiritual life, the victory you are looking for has not come. You know, may just be something you have to correct and restore to the other one. Make restitution, and then the victory will start coming. Or actually, it may be a real sin. And this sin has made victory to go away from you. And God with a purer eyes than to behold iniquity is saying, until you correct that sin, I will not give you what you are expecting.
Olorun ti oju re si mo julo lati pe ki o ma le wo ese o si wi fun pe ayafi igba ti o ba mu nkan yin tona ti o ba se nkan ti o ye fun lati se ko nini isegun na. If that is the case, understand that it's a simple, there's a simple way of dealing with that. Bi o ba je pe oran na ni mo wi pe ona wa lati le yanju eyi. 2 Chronicles chapter 7 verse 14. Chronicles kejo ri keje se ikerin la. There's a mistake in your life that is hindering your victory. Asise kan be ninu aye re to nse idina isegun re. Bringing you under guilt and condemnation. Ti o mo wa si abe idalebi ati efin. Or there is a sin in your life that is stopping the victory and the success for your family. Tabi ese nbe ninu aye re to don se idina aseyori ati isegun ebi re. That doesn't mean that it's impossible to be successful. Ele ko tumo si pe ko se se lati ni aseyori. 2 Chronicles 7:14. Chronicles kejo ri keje se ikerin. If my people which are called by my name shall humble themselves and pray and seek my face and turn from their wicked ways, then will I hear from heaven and will forgive their sin and will heal their land. Bi awon eyan mi ti a pe oruko mi mo bare ara won sile ti won ba si gbadura ti won ba si wa oju mi ti won ba si yi pada kuro ninu ona buburu won nigba na ni emi o gbo lati orun wa emi o si dari ese won ji emi o si wo ile won san. It's a matter of just confessing it to the Lord and doing away with it. Ki eniyan kan jewo re fun oluwa ni ki o si mu kuro lona re. You heard about Moses who later became a great leader. O ti gbo nipa Moses to di olori omo awon omo Israeli ni oya. Earlier in life he was a murderer, but he confessed and God forgave him. Ni ibere igbesi aye re o je apaniyan sugbon o jewo Olorun si dariji. You heard about Joshua who had the faith to stop the sun and was victorious in every battle. O ti gbo nipa Joshua to ni igbagbo ninu aye re to o da orun duro. Earlier in life he was inconsiderate and selfish. He said Moses should stop the other people who were prophesying in the camp, but he confessed it and God forgave him. Bẹ́ẹ̀ nínú ayé rẹ̀ kò rútu àwọn ẹlòmíràn ó jẹ́ àmọ́tara nínú nǹkan nítorí ó sọ fún Mose pé kó gba àwọn tí ó ń sọ tí ó ń sàsọtẹ́lẹ̀ lẹ́nu mọ́ ní àgọ́ nítorí pé ó jẹ́ ẹni tó mọ tara rẹ̀ nìkan. Have you heard about David who later killed Goliath? Ǹjẹ́ o ti who earlier in life killed Goliath? Ǹjẹ́ o rántí nípa Goliath ẹni tó pa David ẹni tó pa Goliath nígbà tó yá nínú ayé rẹ̀? But you see, after that he went into sin. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí ó lọ sínú ẹ̀ṣẹ̀. Now, you didn't commit suicide because of that. Kò pokùn so nítorí bẹ́ẹ̀. No, it would be foolish for you to commit sin and then go and commit suicide. O mọ̀ pé yóò jẹ́ ìwà wèrè fún ọ láti pé kí o lọ gbẹ̀mí ara rẹ nígbà tó bá dẹ́ṣẹ̀. Because when you do that, you are feeling that, well, I have committed sin, I have blown the lid off my kettle, therefore there is no remedy anymore. There is remedy. Nǹkan tí ò ń ṣe nígbà tí eléyìí bá ṣẹlẹ̀ tí o bá fẹ́ gbẹ̀mí ara rẹ, nǹkan tí ò ń sọ ni pé ṣàǹgbá ti fọ́, kò sí ọ̀nà kankan tí o lè gbà yọ mọ́ nítorí náà. It means my sin is so great and God cannot forgive me. That is not true. Èyí ni pé ẹ̀ṣẹ̀ mi ti pọ̀ jù, kò sí ìdáríjì fún mi mọ́, kì í ṣe òtítọ́. No, God has said, if my people who are called by my name, if they humble themselves and if they will confess their sins and turn away from them, he says he will forgive. Why don't we call? Ọlọ́run wí pé bí àwọn ènìyàn ohun tí à ń pe orúkọ ọmọ lára bí wọn yóò bá wá síwájú òun, bí wọn bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n sì gbàdúrà, bí wọ́n bá sì wá ojú òun pé òun yóò dáríjì wọn, kí ló dé tó kò wá? David committed sin. Dáfídì dẹ́ṣẹ̀. God rebuked him. Ọlọ́run bá wí. He said, oh God, I'm sorry, forgive me, and God forgave him. Ó wí pé Ọlọ́run ó ṣe mí láàánú, dáríjì mi, Ọlọ́run sì dáríjì. So if it is sin that is stopping or hindering your prayers, nítorí náà tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ló ń ṣèdènà àdúrà rẹ, why not simply just tell the Lord, oh Lord, I'm sorry? Kí ló dé tó sọ fún Olúwa pé Ọlọ́run ó ṣe ẹ̀ṣẹ̀ ó ṣe mí láàánú? And as we learn this morning, love everybody around you. Bí a sì ṣe kọ́ láàárọ̀ yìí, fẹ́ràn gbogbo àwọn tó yí ọká. Love the brethren. Fẹ́ràn àwọn ará. Love the neighbor. Fẹ́ràn àwọn alábàágbé. Love the strangers. Fẹ́ràn àwọn àlejò. Love your enemies. Fẹ́ràn àwọn ọ̀tá rẹ. Love everyone that comes across your way. Fẹ́ràn àwọn tí ẹ bá jọ ń pàdé lọ́nà. Start at home, love your husband. Bẹ̀rẹ̀ láti ilé, fẹ́ràn ọkọ rẹ. Start at home, love your wife. Bẹ̀rẹ̀ láti ilé, fẹ́ràn aya rẹ. Start at home, love your children. Bẹ̀rẹ̀ láti ilé, fẹ́ràn àwọn ọmọ rẹ. Well, they are not perfect just like you are not perfect, but love them anyhow. Wọn ò pé bí ìwọ pẹ̀lú kò ti pé, fẹ́ràn wọn bó ti wù rí. They sometimes offend you just like you sometimes offend them, love them anyhow. Wọ́n máa ń ṣe ọ nígbà mìíràn, bí ìwọ náà ti máa ń ṣe wọn nígbà mìíràn, fẹ́ràn wọn bó ti wù rí. Let the word of God be in your life. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run wà nínú ayé rẹ. Then be a person who prays. Nígbà náà jẹ́ ẹni tí ó máa ń gbàdúrà. Remember that God can work miracles. Rántí pé Ọlọ́run lè ṣiṣẹ́ ìyanu. No matter how much you have ruined your life, God is able to repair what you have ruined. Kí o ti wù kí o lè ba ayé rẹ jẹ́ tí Ọlọ́run lè tún nǹkan tí o ti bàjẹ́ ṣe. You know, when you see a motor vehicle that had accident on the side of the road. Nígbà tí o bá rí mọ́tò tí ó ní ìjàm̀bá ní ẹ̀gbẹ́ títì. And that vehicle is totally ruined, a write-off. Tí mọ́tò tó dàbí ẹni pé kò tilẹ̀ ní àtúnṣe mọ́. You say, how can this ever come on the road again? O ní pé báwo ni àtúnṣe tún ilé ṣe? Then a mechanic will come and take it to the workshop. Àtúmọ́tò ṣe kan wá dé wá gbé lọ sí ilé-iṣẹ́ rẹ̀. And then you feel, well, but there is no hope. Wá pé ṣùgbọ́n kò sí ìrètí. And then eventually a panel beats it. Ó wá bẹ̀rẹ̀ sí ń japa nù rẹ̀. It supplies the things that
that are missing in that motor vehicle. Awon kan ti ko si ninu ara oko yin mo wa be si fi si. He overhauls the engine. O wa tu engine re se. He puts the glasses in the proper places. O fi awon glasses si bi to ye. And eventually if they have to change the key of that vehicle, they change the key. Won ba ni lati paro kokoro moto yo paro re. They repaint it and touch it everywhere. Won tunkun won se bi o ti ye. Eventually they bring it out after just a month. Eh leyin nigba to ya won gbe jade boya leyin osu kan. Well, the owner might have to walk to the office or take a taxi or go by public transport just for that month. Laarin osu o le je pe onimoto yin se lo wo taxi tabi moto ero tabi ko ma rin lo si bi ise ni. But after that month the vehicle comes back and it becomes a totally new vehicle. Won leyin osu kan imoto ti o tun abi titun pada. Don't you know on the road of life? O mo pe loju ona aye. Your business might have had accident. Owo re ti le se. Your marriage has been ruined. Jamba ti le ba. Your spiritual life has collapsed. Jamba ti le ba igbe aye re ni pati. That's just like the vehicle on the side of the road. Bi moto to wa ni eba ona ni. That happens once in a while with human beings. Eleyin sele le kokan si eniyan. But yet if you bring that collapsing life to the workshop of the Lord. Sugbon bi o ba mu igbesi aye to tun rin jigijigi yin wa si ile ise Olorun. He's a champion heavenly mechanic. O je alagbase osise nla to mo gbogbo nkan se. He'll repair your engine. Yo tu engine re. Well, it may take a week. O le gba ose kan. It may take 2 weeks. O le gba ose meji. It may take a month. O le gba osu kan. But he will repair it. Sugbon yo tun se. He will handle it. Yo yanju re. Just when you repent. Nigba to ba ronu pada. Say, God, I surrender. Ba pe Olorun mo jowa ra. The person that has the collapsing vehicle does not take it from the workshop before it is finished. Bi eniti bi eniti oni moto ti o ti jamba se bi ko se gbe kuro ni ile ise mechanic. Surrender that life into the hands of God. Jowo aye ni fun Oluwa. Give your ruined life to God. Aye re to ti run ni ile Olorun. Just as I am, I come. Pe Oluwa bi mo se ri gan laisa wa wi mo de. My life is ruined. Aye mi ti baje. My marriage is collapsing. Iyawo mi nfori lopo. There is no joy in my life. Ise ayo laye mi. My business is going. Owo mi baje. My spiritual life is at zero level. Bi aye mi nipa ti emi ti le tin fo o tin le fo ni si. But you realize that God, that is God's specialty. O mo pe Olorun ti o mo gbogbo nkan se ni. If you come as you are. Bi o ba wa bi o se wa. God will change you. Olorun yo yo. He will repair your life. Yo tun aye re. The victory you have lost he'll give you. Isegun to ti padanu. The success you have lost he'll give you. Aseyori ti o ti padanu yo fun. If you have the word. Yo ba ni oro. If you'll pray. Yo ba gbadura. If you'll manifest faith. Yo ba fi gbagbo. Love everybody around you. Ran gbogbo awon to yin oka. Before I see you next Sunday you'll be a changed person. Ori olose to nbo wa di eni to ti pada. In your business you will see a change. Ninu ise re wa ri yi pada. In your family, just this afternoon. Ninu ebi re losan yi papa. Now if you just go back home. Yo ba pada sile. And you've not been eating together with your wife. E jo npo tele pelu yawo. And your wife put the food on the table. Eyawo re wa gbonje ko ri tabi. I say, wife, I'm waiting for you that we eat together. Wa pe yawo mo nro de o ka jo jeun. Your wife will think that we gave you medicine to eat here in the fellowship center. Yawo re yo ro pe agbogun fun oje ni nihin. And before you eat, just say, my wife, will you forgive me, I know that I've neglected you. Ki o si to jeun ko si wi pe iyawo mi e ki a to jeun mo mo pe mo ti nse o mo ti nse. I know I've not loved you enough. Mo mo pe ko feran re. But you are the mother of my children. Mo iwo ni iya awon mo. And I just want to tell you I love you with the love of Jesus Christ. Ko si be so fun pe mo feran re. But if you are the wife, yo ba si je iyawo. You get back home. Ki o pada sile. And just smile to your husband. Ki o rerin mu se to ko. Just embrace your husband. Ki o gba oko re mu. And just remind your husband that even though you were bad in the past, but from this afternoon of course you love him. Ki o si ro leti pe bi o tile je pe o buru tele sugbon lati osan yi lo mu feran re. Get to the place of work tomorrow. Se bise lola. And greet the gate man. Ki o ki eni to greet the receptionist. Ki o ki awon agbalejo wole. Show love to everybody, all the co-workers. Ki o fi ife han gbogbo awon alabajisepo re. And the director, the manager, you have been bearing grudge with. Ati olotu ati alakoso agba ile ise na. Just go to the manager, the director, and say, I just appreciate you as the director here. I have belief, I have confidence in the way you are guiding us in this place of work. That place of God will change for you. Sa lo ba olotu tabi adari ile ise yi ki o si wi fun pe iwo ni alakoso agba ile ise iwo ni bi o se n dari ile ise yi o dara o si niye lori lopolopo mo yi nkan ti o nse. See all the co-workers, and every time you meet somebody just wave your hand and give a smile and say, how are you, are you fine in the Lord. Bi o ba si ri gbogbo awon alabajisepo re to ku ki o ma juwo si won pe eyin egbe mi e pele o e ku ise bawo ni nkan pelu yin. Everybody will say you are drunk. Gbogbo awon eyan yo wi pe o ti mu nkan ni. Drunk of love. Drunk with the word of God. That place of work will change. Your family will change. Your business will change. Your marital life will change. Your spiritual life will change. When you become happy everywhere you go. When you love everybody that you see. When you regulate your life on the word of God. You are prayerful and you believe in God. I believe we are starting a new life this day. I believe that victory is ahead of us. I believe that success is ahead of us.
course. And from this afternoon, I want you to make up your mind, I will be successful. And we shall be successful. Rise up and let us pray. Hand over that light to the Lord. Let him start with you where you are. If you have committed sin in the past, just tell the Lord, don't hide it. Just tell the Lord, I'm sorry, I've committed sin. If you have been manifesting anger and bitterness, very God, don't hide it. Just tell the Lord. If you have not been living according to the word of God, you are selfish, you are inconsiderate. Don't hide it, just tell the Lord. If your marriage is broken down, your business is collapsing, your personal life is ruined, your spiritual life is nowhere, there is a remedy, just tell the Lord and a change will come. Come as you are. Don't pretend before God you are not an angel. Just tell the Lord who you are, how you feel. He will change your life. Your marriage will become better. The image you are having about yourself, that image will come to fulfillment. If you are sinner, repent and God will forgive you and God will save you.